Ai. Ọmọ olódùúró ogún ọdún o ogún ọdún o kílẹ̀ wí. Ogún ọdún o ogún ọdún o. Àpáta dé àpáta para ewì dé lónìí ọjọ́ ìbí ọ̀rẹ́ mi awo mi jùlọ láwùjọ àwọn akọ kí n gbẹnu dákẹ́ òwúlò MC Blessing Ọláìdé Blessing òní lọ́dún rẹ èmi bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí tí ó sì dá ọ dá ọmọ bàbá lélẹ́rú ṣòǹbẹ̀ lálàáfíà ara máa gbẹ́sẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan bá mi Ògúnyẹmí ń kọ́ Adíforíkì dára lẹ Yorùbá ṣé bàbá ń bẹ lálàáfíà ara mọ́ọ̀mí rẹ̀ ń kọ́ ọmọ kò yẹ ẹ̀sọ́ Ọláìdé Blessing ó kú ọdún ó kú yèdún o ọmọ àgbèrè ọ̀gá ọmọ ìyá ń lọ lọ́wọ́ ọmọ rẹ̀ ń lọ ṣùgbọ́n tó ọmọ ló tètè kú náà ju ti màmá ẹ̀ lọ àlọ́dà là ń lọ ráyè ọmọ ewé kan mo pè ìgbèwé wa ń jẹ́ mi lójú ọlọ ọmọ bó jáwé kẹgbà kan bó jẹjẹ ẹ̀jẹ̀ èjì torí ẹgbàá ìwà ní ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ gòyè ẹ̀sọ́yán bí lólú ọmọ àdìlẹ̀ ẹ̀dógún iwájú orí ni wọ́n fi ń gbọ́ taná fi ń gbọ́ fà nílé yeye tó bí ọlọ́mọ ilé ọmọ Ìbàdàn gángan ló jẹ́ ká máa sọ wípé Ọ̀yọ́ Mèsì ọmọ abẹ́sásẹ́ ogun mẹ́sàn-án ọmọ abẹ́yà yàmọ́yà ọmọ òkè gúlútù ibi wọ́n ti ń bò sábàrí ó sábà yóò ní kọjá ológun òsì ní kéré ọjọ́ tó bá dọjọ́ ogun ẹjẹ́ ránṣẹ́ kò sábàrí ọjọ́ tó bá wá dọjọ́ eré ẹjẹ́ ránṣẹ́ kò ológun Ìbàdàn màrímà kọkùn Ìbàdàn kí bá ní sọ̀rọ̀ ẹ̀rán nílọ́sọ́jú ogun ṣé bí Ìbàdàn lọ́pọ̀ mọ̀ wọn ò mọ láyípo sì ní bàbá ńlá bàbá Àbàdàn ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo ń wá ṣèjìrẹ́ lomi bùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn ìlú tó tóbi tó rú ìyẹn tí ò ní tó lé ìlú tó tóbi tó rú ìyẹn tí ò ní gbẹ̀ǹdẹ̀kẹ̀ ọba ṣé bí ọwá ló ní Ìjẹ̀ṣà Ọ̀ọ̀ni lónìí Ilé Ifẹ̀ irú ògiri wà ń lógbilẹ̀ nìbàdàn tiwa Olódùró sọdún èyí wá ṣèmí ìsíláṣẹ lọ́wọ́ Ọlọ́run láṣẹ lọ́wọ́ bàbá òkè ẹni tó bá ní kó wọn pẹ̀ láyé ẹni tó bá ní kó wọn sàmọ́dún ẹ̀yà kàlà ni ó máa sì kú wọn ó jàre ọ̀rọ̀ wa nìyẹn tó yẹ nípele lásọ àlùbọ́sà nípele báyìí lásọ áyán nípele ni yóò mọ̀ já sí fún ọ láṣẹ lọ́wọ́ bàbá òkè. Happy birthday to you, sir, and I wish you long life and prosperity.